ìwà láwọn lọkọ̀ báyìí. ó yẹ ká bínú ó yẹ ká bínú gàrí wọn ráìsì wọn ebi ń pa mẹ̀kúnnù ó yẹ ká bínú. Ẹni Kan Ló Mọ lórí ewì mi ọ̀tẹ̀ yìí igi dádúró mo dé sàmọ́nì yìí kọjá sísọ rárá. Èmi ló kàn án ti di Ẹni Kan Ló Mọ ọ̀rọ̀ àwàdà kọ́ rárá. Ojú ọmọ Nàìjíríà ń rí ṣége àbẹ́ẹ̀rí nǹkan ni baálé ilé tó ń kanra tẹni ẹlẹ́ni yé. Gàrí wọn ráìsì wọn ẹ lọ́ọ́ béèrè wò óye tí wọ́n ń ta òróró àti ẹ̀wà níbo là ń rè. Onídùúró ti fẹ́ máa sá lọ àyìn onídùúró ti lọ wábì kan fẹ̀gbẹ́ lé. Ọmọ ò gbọ́ ti bàbá mọ́ bàbá ò gbọ́ tọmọ ọmọọṣẹ́ ò gbọ́ tọ̀gá ọ̀gá náà ò gbọ́ tọmọṣẹ́ mọ́ torí sàmọ́nì tó lọ́tírín Ẹni Kan Ló Mọ ó jèrè. Baálé ilé ti fẹ́ máa sá lọ lórí ojúṣe wọn. Àìmọye àwọn èèyàn tó ń dá sọ̀rọ̀ lójú títì wèrè kọ́ ni wọ́n. Ibi tí sàmọ́nì Nàìjíríà bá wọn dé gangan lẹ̀ ń wò. Gbogbo ọmọ Nàìjíríà o pẹ̀lú àìrí náà lò wá wọ́n ní wọ́n fẹ́ yọ sọ́bsidì lórí iná wa. tírílíọ̀nù 3 ó dín ní díẹ̀ níbo là ń lọ ní Nàìjíríà yìí ná. sọ́bsidì tí wọ́n yọ lórí epo wàhálà gbáà ni ohun gbogbo ló gbówó lórí bí epo bá ti gbówó lórí ṣé ó dáa. ẹ ti ẹ̀gbọ́n ná ṣé ìbò tí a dì ní fìyà jẹ wá èmi ló kàn ti wá di Ẹni Kan Ló Mọ. owó ń bẹ ní Nàìjíríà wa kí ló dé tí ọmọ ẹlẹ́ran wá ń jẹgun ọmọ aláṣọ wa ń wà kísà suffering and smiling yìí tó jẹ́ ọmọ nílé ọlọ́nà wá sun ẹ̀bá ògiri ẹgbọ́n náà níbo là ń lọ gangan. ṣé àwọn ìjọba tí ń bẹ lórí oyè tẹ́lẹ̀ rí ní kó bá wa ni àbí àwọn ìjọba tí ń bẹ lórí oyè lọ́wọ́lọ́wọ́ ní kó bá ọmọ Nàìjíríà. àpò ṣúgà wọ́n fúláwà náà gbẹ́nu sókè ẹ̀yin ẹgbẹ́ oníbúrẹ́dì ṣé sàmọ́nì Nàìjíríà ọkàn yìí bí. Mọ́mí I want to eat noodles ẹgbọ́n náà èló ni wọ́n ń ta pálí indomie lọ́dọ̀ tẹ̀yìn. ìbéèrè lórí ewì mi Ẹni Kan Ló Mọ tọ̀tẹ̀ yìí èébú kọ́. ṣé ìjọba ló ń ṣe wá ní àbí àwa gangan la fọwọ́ ara fayánpọnyánrin. ẹ má gbé kínní yìí wá èmi ò lẹ́mi wàhálà Nàìjíríà. àìmọye àwọn ẹlẹ́ni tó ń pariwo èmi ló kàn lọ́jọ́ sí. a lọ bá wọn nígbà tí ọ̀wọ́n gbogbo nǹkan yìí dé wọ́n tilẹ̀kùn mọ́ rí. ọmọ ìyá mi bó o bá réyàn bùn ẹni ṣe ń dìdí ẹ̀ lásìkò yìí wà láyé ẹni tó lúwa rán sí ọ ni ebi ń bẹ níta. oúnjẹ ẹ̀mẹ́ta lójúmọ́ ò dájú mọ́. Èdùmàrè tó jẹ́ amóríbá nínú kòrónà ló jẹ́ amóríbá nínú ẹ́sàsì. a survive ogun Emefiele tí í ṣe cashless lágbára Ọlọ́run ọba àmóríbá nínú ọ̀wọ́n gbogbo nǹkan yìí. èpè kọ́ lórílẹ̀‐èdè yìí ń fẹ́. God bless Nàìjíríà àtẹ̀mí àtirẹ́ a ò ní mọ̀ọ́ṣì. awo Ìdòwú Iyeṣá lèmi kúkú ń jẹ́. Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá. ọmọ Ìwòpẹ́ Àjídàgbà